wọ́n ti pàwọ̀ dànù wọ́n ti ṣe fírí fún mi mọ̀ ń lọ lẹ́nu ẹ fẹ́ fún alẹ́ lọ ni kí n má fi yín lẹ̀ lọ sẹ́bí lèmi àmọ́ gbé ẹ̀wọ̀n tèmi lọ́jọ́ ẹ̀wọ̀n tọ̀dọ̀ rẹ ni ọ̀lọ́jọ́ abọ́ ń bínà sí ni a tún fi ẹlẹ̀ ń bínà ni ibi tí ìwọ ọmọ gbé lọ wà yìí. O ti lọ ni. Mo ti lọ lẹ́nu. Wọ́n ti fi rí mi. Wọ́n ti fi ẹlẹ̀. Wọ́n ti fi mí lẹ̀ lónìí. Congratulations. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Abọ́nu gbogbo wàhálà yìí. Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe dáadáa pátápátá. O kọ yín bẹ́nu ìwé lọ́wọ́ mi. Gbogbo àwọn tí wọ́n sì fìyà jẹ mí nìyí náà táwọn èèyàn mi ọ̀ wà mí wá tó lóríṣiríṣi nǹkan tẹ́ ẹ̀ ń ṣe àti tí ń jájú mọ́ mi tí ní ti sọ̀rọ̀ débì kan tí ó ti ní kí n wọlé kí n wọlé kí n wọlé kí n wọlé. Ngbà má délé ń sìn ká tó rí bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì tí mo ti bọ́ sáàyè mi àwọn tó ṣe dáadáa n ó kọ̀wé sí wọn àwọn tí wọ́n sì sórí ibú nìyí náà n ó jìyà n ó jẹ́wé ọya orí ibú wọn bá wọn kalẹ́ nìyí ni. Àmọ́ rú ẹ̀yin gbogbo bẹ́ẹ̀ ti ṣe yìí mi bá ti dọ́rùn nísìn wọ́n ta nǹkan àyín kò ní ẹ lọ hẹ́ẹ̀gì wọn ní. 70 years old man. Àbí ká ẹ lọ rí hẹ́ẹ̀gì wọn ní kirikiri. A máa ń wọn ọ̀gá tí ń bẹ ní wọ́n ta nǹkan ẹlòmíì ẹlòmíì ń gbà sọ lọ́rùn rẹ̀ wọ́n ti fọ́sọ́ ẹlòmíì ń bẹ ní wọ́n fìyà jẹ́ wọ́n dìde nìkan ya sọmọ lọ́rùn ní kẹsẹ̀ pé wọ́n bọ̀ lórí ìwà tó ti ń bá wọn ọ̀gá yín. Ẹ wo orú mímọ tí ń lọlé tó lè tí wọ́n bá pé tí wọ́n nílà káyè tí wọ́n sì mọ̀ jẹ́ ọdún tí mo lò níyì ó sì yẹ kán ti mọ gbóòórùn ipò mi ǹjẹ́ kò yẹ kí wọ́n fi black maria kí wọ́n fi gbé mi lọlé. Ṣé orí rẹ̀ wá ní ká fi black maria jẹ lọ́nu ilé ẹ̀ kò sí nǹkan tó dà kí ẹ ṣẹ̀ṣẹ̀ mi rìn wá bì mi bí ọkọ̀ náà lẹ fi gbé mi wáyé black maria náà ló sì yẹ ká ẹ fi dá ń padà. Ọjọ́ máa ṣọ́ra fẹ́nu o. Ẹnu ní gba ni ẹnu ní ńlá ni ẹnu ní sì ìpani kẹ́nu rẹ̀ mọ̀ tún gbé ọ̀padà wá bí o ṣọ́ra fẹ́nu. Ẹ kí lè ro ọkàn rẹ tẹ́lẹ̀ kẹ́ máa fojoojúmọ́ rérò làdúrà tọ̀dọ̀ rẹ kí n tó padà wá àbí ó gbé ní bọ́ ó gbúrò ní wọ́n ti ń bá wá bí pẹ̀lú sìnrìn àtàwọn ọmọ sìnrìn lóríṣiríṣi ṣe é sọ́ọ̀sì dáadáa èmi náà gbóròó nu.